tun ti lalewu si Inasua Hotel and Suite. Buga night la pele yi pelu awon lomoge se di balabala. E ma bo on the 17th of June ninu odun ta wa yi lo ma waye DJ Blast pelu Edman Daga nla ma fun igba si wa lara. Gidi agogo me wa sale nlo ma bere. Ni Inasua Hotel and Suite kilometer 6 Ilaro Ibeshe Express Road ni ilu Ibeshe Ipinle Ogun. Ofe ni igba ni wole ni ojo na fun alaye lekun rere si. E pe 0706087 1668. E ma bo e je ka jo Buga.